ó dàbíi páwọn èèyàn yìí fẹ́ẹ́ sọ ààrẹ wa sẹ́wọ̀n gbére o. ọlọ́run ló mọ ohun tó ṣẹlẹ̀. kó má jẹ́ ààrẹ muhammadu buhari ti ṣàwọn aṣòfin ilé wa lẹ́sẹ̀ kan tí wọn ò sọ fáráàlú tí wọ́n wáá fẹ́ẹ́ fìyà kan jẹ ń kọ̀rọ̀ àti ní gbangba. bí ò bá wàá jẹ́ bẹ́ẹ̀, òfin tí wọ́n ń gbèrò láti ṣe yìí, wọn ò ní ronú irú òfin bẹ́ẹ̀ rárá. lọ́sẹ̀ tó kọjá làwọn aṣojú-ṣòfin ilé wa làbújá gbé e jáde pé àwọn tí ń palẹ̀ òfin kan mọ́ báyìí o. òfin náà ó sì dẹ́kun rẹ́dẹrẹ̀dẹ tó ń ṣẹlẹ̀ ń bí. ǹjẹ́ irú òfin wo ni? wọ́n ní wọ́n ń ṣòfin kan lọ́wọ́. tófin náà bá sì jáde tán, gbogbo òṣìṣẹ́ ìjọba yòówù, bóyá ààrẹ ni o, bóyá gómìnà, àbòṣìṣẹ́ ìjọba yòówù tó bá lówó ìlú láti fi lọ́ọ́ tọ́jú ara ẹ̀ lókè òkun, ẹ̀wọ̀n ọdún 7 ló ń lò ó. yóò sì tún sanwó ìtanràn tí ó tẹ̀ ẹ̀ẹ́dẹ́gbẹ̀ta mílíọ̀nù. wọ́n lóhun táwọn ṣe fẹ́ ṣòfin náà ní káwọn táráàlú dìbò yàn. àwọn òṣìṣẹ́ ìjọba yéé náwó àwọn aráàlú lọ sókè òkun láti fi lọ́ọ́ tọ́jú ara wọn nígbà táìsàn yòówù bá ń ṣe wọ́n. ṣẹ́yìn náà rí ìpòfin náà le díẹ̀ báyìí, tó sì jẹ́ pé tí wọ́n bá ṣòfin náà tún, buhari ni wọ́n ò ní kó fọwọ́ sí i fáwọn ọmọdé tó ní tóun bá dàgbà, orí ẹyẹlé lòun ó máa jẹ. orí ẹyẹlé yìí gan ò ní jẹ́ ó dàgbà. buhari gan ni ó tòfin yìí pa. àbí tí wọ́n bá ṣẹ́yẹ ọjọ́ àtoṣù tí buhari fi ń lọ sílùú òyìnbó lọ gbàtọ́jú, àtèyí tí wọ́n sọ jáde, àtèyí táwọn èèyàn ẹ̀ parọ́ pé kò lọ síbì kan, tí wọ́n bá ro gbogbo ẹ̀ pọ̀, tí wọ́n wá ṣẹ̀wọ̀n ọdún 7 àfi kí ṣé bàbá máa gbé bẹ́ẹ̀ pátá o. bí ìgbà pé wọ́n kàn fẹ́ ju bàbá yìí sẹ́wọ̀n gbére ni. ṣùgbọ́n àwọn náà mọ̀ pófin tí ò ní ṣeé ṣe ni. lára ẹ̀tàn táwọn olóṣèlú wa sì máa ń fi ń tan aráàlú jẹ nìyí. ìlú ni wọ́n wà ńgbà tí buhari ṣèlérí pé òun ò ní délùú òyìnbó gbàtọ́jú, pé kò sáìsàn yòówù tó lè kọlù òun bí ò bá ti ṣe é wò ní nàìjíríà. ó parí nìyẹn. ó lóun ò ní délùú òyìnbó, ṣùgbọ́n gbẹ̀yìn ibẹ̀ ló ń pààrà. níbẹ̀ làwọn ọ̀rẹ́ tí wọ́n jọ ń ṣiṣẹ́ ń pààrà. níbẹ̀ làwọn ọmọ àtìyàwó ẹ̀ ń lọ. bẹ́ẹ̀ bàbá yìí lọsibítù ní Aso Rock. lọ́dọọdún ni wọ́n ń yọ owó kan sọ́tọ̀ síbẹ̀. bàbá yìí ló níṣègùn tí kì í tọ́jú ẹlòmíì jòun àtàwọn ẹbí ẹ̀ nìkan lọ. ìjọba ló sì ń sanwó wọn. síbẹ̀ náà, ìlú òyìnbó ò wọ́n lẹ́sẹ̀ wọn. àwọn aṣòfin tó fẹ́ ṣòfin fúnra wọn pàápàá ń kọ́. mélòó ló ń gbàtọ́jú lẹ́yìn inú wọn? lára ohun tí wọ́n fi ń tàn wá jẹ rèé. ṣùgbọ́n bí wọ́n ti ń tàn wá yìí, ọlọ́run náà táwọn náà jẹ́ ń jọ́ kan. àṣírí wọn ó tú. àtàgbà àtọmọdé inú wọn, ẹlẹ́yà wọn ò yọ sí gbangba. ohun tí ó sì ṣe rí bẹ́ẹ̀ ni pé ìyà àtìrẹ́jẹ fáwọn ọmọ nàìjíríà yìí pọ̀ jù. èèyàn kan ò sì ní í ṣe bẹ́ẹ̀ kó má rí ìbínú ọlọ́run. ẹ máa ṣe é lọ o. ìdájọ́ ọlọ́run ń bọ̀ lórí ẹ̀yin àṣebàjẹ́ gbogbo. ó ṣojú mi kò rò nìyẹn o, nínú ìwé ìròyìn aláròye tó jáde lọ́sẹ̀ yìí.